Ayé báwa táyé wá ṣe o. Ayé báwa táyé wá ṣe o. Ìwọ lọ́lọ́run lókè, Elédùmarè, Ọlọ́run ayọ̀ jọ̀wọ́. Tètè bá wa ṣe o, òní ìbùwọ̀ rẹ. Àwọn ọmọ wa máa dọwọ́ rẹ o, ayé wa dọwọ́ rẹ o, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. Wàá bá wa wò wọ́n, wàá bá wa tọ́ wọn o, Elédùmarè jọ̀wọ́. Máa ní dáàbò bò wọ́n o, òní ìbùwọ̀ rẹ. Àwọn ọmọ wa la fẹ́ gbàdúrà fún lẹ́nu. Ọmọ ni yóò jogún o, Bíbélì tí mo rà ìwọ kọ́. Ọmọ ni yóò jogún o, iṣẹ́ ọwọ́ mi. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́ ọmọ mi dàgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́ ọmọ mi dàgbà. Jẹ́ kọ́ ọmọ mi dàgbà kó wá ṣiṣẹ́ Olúwa. Ìwọ ń kọ pariwo. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́ ọmọ mi dàgbà o. Jẹ́ kọ́ ọmọ mi dàgbà kó wá ṣiṣẹ́ fún Jésù o. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́ ọmọ mi dàgbà o. Bá mi wò ó láwòye, pariwo sókè. Bá mi wò ó láwòye. Jésù Kristi bá mi wò ọmọ mi, àwòye, àwòye, àwòye. Ohun tó bá dára kó rà fọ́mọ rẹ, mọ́mì dádì. Bàtà tó bá dára kó rà fọ́mọ rẹ. Fìlà tó bá dára kó rà fọ́mọ rẹ. Gèlè tó bá dára kó rà fọ́mọ rẹ. Ìbálògún ẹrú, ìràwọ̀ fà ọgbọ̀n. Ìbálògún ẹrú sẹ́, ìràwọ̀ fà ọgbọ̀n. Ọjọ́ tí n bá kú o, Ọmọládélé, bàbá lókè jẹ́ kọ́mọ mi wọlé dé mi nítorí ọmọ láṣọ láyé, ọmọ láṣọ, nítorí ọmọ láṣọ láyé, ọmọ láṣọ. Ìdí tí mo fi ṣọmọ gẹ́gẹ́, tèmi yé mi o, ìwọ náà máa kọ. Ìdí tí mo fi ṣọmọ gẹ́gẹ́, tèmi yé mi. Ìdí tí mo fi ṣọmọ gẹ́gẹ́, tèmi yé mi o. Ìdí tí mo fi ṣọmọ gẹ́gẹ́, tèmi yé mi. Torí pé bíṣu ọmọ bá jìnnà, kò má ní jó mi lẹ́nu o. Báyà ọmọ bá wọlé, kò má ní lé mi jáde o. Ìdí tí mo fi ṣọmọ gẹ́gẹ́, tèmi yé mi. A sọ pé màá jẹ́ wọn mọ́ Ẹlẹ́dàá mi ọmọ igbó o. Màá jẹ́ wọn mọ́ Ẹlẹ́dàá mi ọmọ igbó o. Bíbí nìyé bí mi ò mẹ́ máa ń ṣàìbí o. Màá jẹ́ wọn mọ́ Ẹlẹ́dàá mi ọmọ igbó o. Yes. Má jẹ́ fọjọ́ ògbójìyà bàbá. Ìwọ náà máa sọ bẹ́ẹ̀. Má jẹ́ fọjọ́ alẹ́ ṣọ̀fọ̀ lórí ọmọ. Olúwa, má jẹ́ mo bójú ọmọ láyé kan tí mo wà. Ire àwọn ọmọ mi kò ṣojú mi. Lọ́jọ́ ẹ̀yẹ àwọn ọmọ mi máa sọ bẹ́ẹ̀. Má jọ fẹ́ lòmí ṣe mí. Má jọ dúró ìṣẹ́jú kan ní ìrántí mi. Má jẹ́ ń jẹ oúnjẹ ọmọ lórí wheelchair. Jẹ́ kí iṣu ọmọ jiná fún mi jẹ. Kí n jẹ́ jọjọ ogbó. Kí n má dààmú lórí àwọn ọmọ mi. Má sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run gbọ́. Má jẹ́ fọjọ́ ògbójìyà bàbá. Má jẹ́ fọjọ́ alẹ́ ṣọ̀fọ̀ lórí ọmọ. Má jẹ́ káyọ̀ fi náà ọmọ ṣì. Má jẹ́ kó fi náà ọmọ jó mi. Má jẹ́ fi ikú ọmọ sì mí rọ̀. Ire àwọn ọmọ mi kò ṣojú mi Olúwa. Ọlọ́run máa ṣe. Ire àwọn ọmọ wa ó máa ṣojú wa. Sọ pá mi. Sọ pé lórúkọ Jésù. Ẹ̀yin ọmọ mi o, yóò dára fún yín láyé. Ẹ ní dìdàkudà, ẹ ní yàyàkuyà, ẹ ní kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ìwọ kan wò mí ọmọ ẹ mú gbó. Ẹ̀mí igbó kó jáde lára ọmọ náà lónìí. Lórúkọ Jésù. Ẹ̀mí ìrédè òru, ẹ̀mí ìmúkúmu, ọ̀rẹ́kọ̀rẹ́ kó jáde nínú ayé ọmọ náà. Mo pàṣẹ ní lórúkọ Jésù. Sọ pé ẹ̀yin ọmọ mi, orí yín á kànkè. Ẹ tẹ́gbẹ́, ẹ jẹ̀gbẹ́ lọ, ẹ débi gíga, ẹ ṣe rere láyé. Bẹ́ẹ̀ ni gbogbo ìpinnu Ọlọ́run fún ayé yín yóò ṣẹ. Ẹnikẹ́ni tó pẹ́ ní níbi orí èrò máa fi gbé. Olórí ó máa forí ara ẹ̀ gbé ni. Ta ló tafà sí ọmọ rẹ tó tafà sí ọmọ mi? Ara máa pa wọ́n dànù. Ọfà ikú máa bà wọ́n láyà. Gbogbo ẹni tó ní pé òun ò rí ẹ mú, òun ò rí mi mú, òun fẹ́ ti pàṣẹ ọmọ mú wa, wọ́n máa ṣera wọn ni.
gbogbo ẹni tó fẹ́ kọ́ ọmọ wa kú àwọn lọ́wọ́ máa kú. Sọpá mi sọ pé èèyàn ọmọ mi ẹ ò ní fẹ́ ọ̀tá mi lọ́kọ, ẹni tí ò fẹ́ fojú rí mi rárá ẹ ò ní fẹ́ lọ́kọ, ẹ ò ní fẹ́ láya, ẹ ò ní fẹ́ ọ̀tá yín lọ́kọ, ẹ ò ní fẹ́ ọ̀tá yín láya, ẹ ò ní ṣiléyà, ẹ ò ní gbégun eléegun, ẹ ò ní gbégi eléèfín, ẹ ò ní gbégi tó ń ṣèrà, ẹ ò ní ṣiléyà, ẹ ò ní ṣìṣe wọn ní kó bá yẹn ní kó bá yẹn. Mi ò ní gbọ́ ibi sí yín èèyàn ọmọ mi lórí mi ní dààmú, mi ò ní rí wàhálà, mi ò ní rógun àsúrépè fún ibi. Sọ pé èèyàn ọmọ mi ẹ máa dé ibi gíga láyé. Bẹ́ẹ̀ ni èmi mo ti mọ ìbẹ̀rẹ̀ yín, mi ò ní mọ ìpín yín, mi ò ní fọwọ́ gbé yín sí, mi ò ní ṣọ̀fọ̀. Má sọ bẹ́ẹ̀ láyé kan tí mo wà yìí, mi ò ní ṣọ̀fọ̀ lórí ọmọ, mi ò ní fojú sọkún ọmọ, mi ò ní tọ́nà owó bójì ọmọ. Ẹrù tí abiyamọ kì í tú mi ò ní bá wọn tú láyé rárá, mi ò ní bá wọn tú. Lórí àwọn ọmọ mi màá láyọ̀, sọ bẹ́ẹ̀ màá láyọ̀. Àwọn ọmọ mi gbogbo èèyàn ọmọ mi ẹ máa ṣe rere lójú ẹ̀mí mi, ẹ máa ṣe rere, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe, ẹ máa tayọ, ẹ máa dé ibi gíga, wọn á gbórúkọ yín níbi gíga, ẹ ó là lùyọ, ẹ ó dolókìkí ọmọ, ẹ ó di ọmọ lọ́lá, ọmọ àmúyangàn lẹ máa jẹ́, ẹ ò ní kó ìtìjú bá mi, ẹ ò ní ṣọmọ tí kó ìtìjú bá òbí, ẹ máa jẹ́ ọmọ tí a fi ń súre fún ọmọ. Yóò dára fún yín èèyàn ọmọ mi lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo ọ̀rẹ́ kọ̀rẹ́ tó ń bá àwọn ọmọ wa rè mo pín wọn níyà lónìí nípa agbára tí ń bẹ náà jẹ́ Jésù. Gbogbo àwọn ọmọ wa wọ́n máa yàn, wọ́n máa yanjú lójú ẹ̀mí wa, wọ́n máa ṣe rere, iṣu ọmọ máa jiná fún èmi àti ẹ̀jẹ̀ lórúkọ Jésù. Kọ́ni ọmọ mi ní gíláàsì o, ọmọ mi ní gíláàsì o, ọmọ mi ní gíláàsì tí mo fi wojú, ọmọ mi ní gíláàsì tí mo fi ríran o. Káyé máa fọ́ gílà, káyé máa fọ́ gíláàsì mi o, káyé máa fọ́ gíláàsì mi. Ìwọ tó ń gbọ́ mi tó ń wọ̀ lọ́jọ́ ogbó èmi àti ẹ, a ò ní fi aṣọ ọmọ ọlọ́mọ bora, bẹ́ẹ̀ ni a ò ní fi aṣọ ọmọ ọlọ́mọ bora, bẹ́ẹ̀ ni a ò ní di ó, a ò ní di àgọ́ ogbó. Àwọn ọmọ wa máa yàn, wọ́n máa yanjú, wọ́n máa yè, bẹ́ẹ̀ ni. Bá mi wò láwòye Olúwa kó má ṣe gbòkú mọ́ mi lójú, ọmọ èyí tí o fi fún mi o, kó má ṣe dàgbà ìyà láyé o, kó má ṣe dà mí lórúkọ jẹ́. Bá mi wò láwòye o, kó má ṣe dàgbà òṣì láyé o, pèsè fáwọn tí kò rí bí láyé Olúwa, àwọn tó ti bí òkú má ṣe kú léwe. Sọpá mi àwọn tó lóyún sínú o kí wọ́n bí wẹ́rẹ́, èmèrè ọmọ kó má ṣe yálé wa o, báwa wo wọn láwòye o, wọ́n má ṣe dàgbà òṣì láyé o. Gbogbo àwọn ọmọ wa láyé wọ́n máa ṣe rere. Sọpá mi ìṣe rere wa máa ṣojú ẹ̀mí wọn, ó máa dára fún àwọn ọmọ wa. Gbogbo ẹnikẹ́ni tó ń tafà sáwọn ọmọ wa lọ́sàn-án lóru, ọfà yẹn máa padà lọ pa wọ́n dànù. Gbogbo ẹni tó fẹ́ káwọn ọmọ wa kú, àwọn ọmọ wọn máa kú, ọmọ tèmi àtọmọ tiẹ̀ wọ́n máa yè lórúkọ Jésù. A sì máa rí ìṣe rere wọn lórí ilẹ̀ alààyè lójú ẹ̀mí wa lórúkọ Jésù. Bá a ṣe wí yẹn bó ṣe máa ṣiṣẹ́ nìyẹn, kò dẹ̀ ní yí padà lórúkọ Jésù ní a gbàdúrà. Àmín.